lónìí a fẹ́ ṣàlàyé fún yín àwọn ọ̀nà tí àìsàn tó fi ń gbà wọ ara torí pé nǹkan míì tẹ́lòmíì ń ṣe làìsàn fi ń ṣe é. Ẹ kú dédé wòyí, ẹ kú lé làǹkárá lé, ẹ kú àbọ̀ là ń kérò ní atúndúpẹ́ lónìí tá a wá lónìí tá a tún bára láyọ̀ tàlàáfíà. Àwa là á mọ̀ wá, ẹ̀yin náà là á mọ̀ bá, èmi ọmọ yín náà ni ọlọ́mọwẹ́ TV. Ẹ jòkó, ẹ mọ̀ bá wa ká lọ. Lónìí, àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n pín àìsàn àti béèyàn ṣe ń wo àìsàn wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Three types, ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni pé a ní natural maladies and natural remedy. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì náà ni a ní compound maladies and compound remedy. Ẹ̀kejì ni ẹlẹ́kẹta náà ni even malady and even remedy. Ẹ̀yàn mi, gbogbo ẹ̀ ló lálàyé. Ìkà míì wà ayé ló ń ṣe èèyàn. Ayé ni bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ ní dókítà bẹ́ẹ̀ fi àgbowó bẹ́ẹ̀ kò ní lọ nǹkan ayé lẹ̀ lò sí. Òun ni under even malady. Òun náà ni ṣe rí nǹkan la fi ń wo nǹkan. Èyí tó bá jẹ́ natural source remedy náà lẹ fi wò. Èyí tó bá jẹ́ compound remedy náà ni. Èyí tó bá jẹ́ evil ni tó jẹ́ ọwọ́ ayé náà ni. Nǹkan ọwọ́ ayé náà lẹ lò sí. Àwọn ìyá náà lẹ pè sí. Mẹ́tẹ̀ẹ̀ta tí àwọn ọ̀jọ̀gbọ́n tán pín àìsàn àti béèyàn ṣe ń wo àìsàn tán pín sí nìyẹn. Lónìí mo wá fẹ́ ṣàlàyé ọ̀nà mẹ́wàá àbí jù bẹ́ẹ̀ lọ tásìkò bá gbà mí láyè béèyàn ṣe ń fi àìsàn sí ara rẹ̀ báìsàn ṣe ń wọnú àgọ́ ara rẹ̀ òun mo fẹ́ ṣàlàyé fún yín. Alákọ̀ọ́kọ́ ni àìsàn jẹyọ látara nǹkan tá à ń jẹ àbí nǹkan tí èèyàn ń mu. Àkọ́kọ́ nìyẹn. Through what you are eating, what you take, what you eat, what you drink, you harbor a lot of diseases. Like, you know, let me tell you something. Look at cholera. Nǹkan tá à ń jẹ ló ń fà á. Typhoid fever, dysentery, diarrhea. Àwọn àpẹẹrẹ àìsàn tí a lè sọ tó jẹ́ pé àtara nǹkan tá à ń jẹ ló fi gbà wọlé sí wa lára rèé.